Nílùú Abẹ́òkúta, àdúgbò kan wà tá ń pè ní Eléwéran. Àdúgbò náà gbajúmọ̀ dáadáa torí pé ibẹ̀ ni olú iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ibẹ̀ ló wà. Mo fẹ́ lè sọ pé kò sẹ́ni tí ó máa gbé nílùú Abẹ́òkúta tí ò ní mọ àdúgbò yìí. Nígbà míì a máa ń gbọ́ tí àwọn èèyàn máa ń pe àdúgbò yìí ní Eléwéẹran, eléyìí tí ó yàtọ̀ sí ti orúkọ àdúgbò náà ń jẹ́ ní pàtó. Ó túmọ̀ sí pé Eléwéẹran ó yàtọ̀ sí Eléwéẹran. Orúkọ àdúgbò yìí ó wá láti ara ewé kan tí Yorùbá ń pè ní ewé ẹran, tí wọ́n ṣe àpèmọ́ra ewé náà sí àdúgbò náà. Bí ká sọ wípé ẹlẹ́yẹlé, eléwúrẹ́, eléwéẹran. Ewé yìí, báwo wá lewé yìí ṣe rí? Ewé yìí gbajúmọ̀ dáadáa tó fi jẹ́ wípé mo lè sọ dáadáa wípé kò fẹ́ẹ̀ sẹ́ni tí ò ní mọ ewé yìí. Ṣùgbọ́n ohun tó lè mú wa ká má mọ ewé yìí ni wípé ọ̀tọ̀ lórúkọ tí gbogbo wa máa ń pè. Ewé náà lọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè ní ewé mọ́ínmọ́ín. A sì mọ̀ wípé ohun tá à ń lo ewé yìí fún lóòótọ́ ó ju ká kàn fi pọ́n mọ́ínmọ́ín lọ. Oríṣiríṣi oúnjẹ là ń fi ewé náà pọ́n, gẹ́gẹ́ bí mọ́ínmọ́ín fúnra ẹ̀, èkuru, ẹ̀kọ, ìrẹsì, iyán, ẹ̀bà àtàwọn oúnjẹ tó jẹ́ oúnjẹ òkèlè. Ohun tó fa sábàbí fọ́nrán yìí òun ni wípé ládùúgbò mi mo pàdé arábìnrin kan tó lọ ra ewé tí a mọ̀ sí ewé ẹran yìí. Mo wá béèrè lọ́wọ́ arábìnrin yìí wípé ǹjẹ́ tiẹ̀ mọ orúkọ tí ewé ń jẹ́? Wọ́n léwé mọ́ínmọ́ín. Mo sọ fún wọn pé ewé mọ́ínmọ́ín gangan kọ́ lorúkọ ẹ̀, a kàn ń pè léwé mọ́ínmọ́ín ni. Wọ́n wá ní kí lorúkọ ẹ̀? Mo sọ fún wọn wípé ewé ẹran. Wọ́n wá béèrè ìbéèrè kan tó jọ mí lójú tó sì pa mí lẹ́rìn lọ́jọ́ náà. Wọ́n béèrè wípé kí wá ni orúkọ ewé tá a fi ń pọ́n ẹ̀kọ? Mo wá rẹ́rìn wípé nǹkan kan náà ni, torí wípé a kì í pè lórúkọ ẹ̀. Mi ò já mọ̀ wípé ewé kan náà ni a fi ń pọ́n mọ́ínmọ́ín, òun náà la fi ń pọ́n ẹ̀kọ. Torí pé a ti ṣàfitì orúkọ yẹn sára mọ́ínmọ́ín nìkan, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ yẹn máa rò wípé ewé mọ́ínmọ́ín gangan ni ewé náà. Ẹ jẹ́ n ṣàlàyé díẹ̀ fún wa nípa ewé yìí. Ewé yìí jẹ́ ewé kan tó ní òórùn àdídùn lára. Òun ló fà á tó fi jẹ́ pé Yorùbá yàn láàyò láti máa fi pọ́n oúnjẹ tàbí fi se oúnjẹ, kí òórùn àdídùn tó wà lára ẹ̀ yìí kó lè mí sára oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, kádùn ẹ̀ tún lè lékún sí i. Láfikún sí òórùn àdùn tó wà lára ewé ẹran yìí, ewé ẹran ní èso fúnra ẹ̀ tó máa ń so lára ewé yìí. Èso náà ó máa ń pupa rẹ́súrẹ́sú. Èso náà ní adùn fúnra ẹ̀ lọ́tọ̀. Àwọn onímọ̀ ìwádìí ìjìnlẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàwárí lílo èso tó wà lára ewé ẹran yìí láti fi adùn sára oúnjẹ míì, tó ní táwọn olóyìnbó ń pè ní sweetener. So wọ́n wá ṣàwárí èso yìí gẹ́gẹ́ bí ohun tá a lè fi adùn sára oúnjẹ tó jẹ́ ti àdáyébá, natural sweetener. Ó túmọ̀ sí wípé yàtọ̀ sí àǹfààní tá a rí lára ewé ẹran yìí, àǹfààní tó pọ̀ ó tún wà lára èso tó wà lára ewé ẹran. Nígbẹ̀yìn ọ̀rọ̀ mi, mo fẹ́ rọ ẹnìkọ̀ọ̀kan wa, lẹ́yìn tẹ́ wo fọ́nrán yìí tán, tẹ́ bá ti fẹ́ ra ewé ẹran lọ́jà, ẹ gbìyànjú láti pè é ní ewé ẹran náà. Kẹ́ wá wò bóyá àwọn ẹni tó fẹ́ tà á fún yín, bóyá wọn ò ní mọ̀ pé lóòótọ́ ewé ẹran lẹ fẹ́ rà. Ẹ rí wípé tẹ́ bá ti pè é lẹ́ẹ̀kan, tẹ́ pè é lẹ́ẹ̀mejì, ìmọ̀ yẹn á máa fọ́nká. Ẹ má jẹ́ á gbàgbé wípé Yorùbá tiwantiwa.